A beautiful kid officially +1 today called Tanwa, loveth. Every 15th of October is your birthday. Happy birthday to you. Ǹlẹ́ òdòdó ẹ̀yà arẹwà ọ̀dọ́mọdébìnrin Tanwa loveth ọdún ẹlẹ́kan sí lónìí ó kò dàgbà nínú ọgbọ́n kò dàgbà nínú ìmọ̀ bẹ́ẹ̀ ni kò dàgbà nínú òye o. Wo bí gan kò rẹmọ̀ ló kàn sí mi lónìí ò nígà ó ń pọjọ́ ìbí rẹ̀ lè ní jẹ́ òpó nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ̀ láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni wúrà rẹ̀ ìyá rẹ̀ òbí àrídùnnú rẹ̀ ti fòròṣì pé mọ́ kí ọbẹ̀ ológun ẹrú ni mọ́ kí ọbẹ̀ oníwọ̀fà ọgùn ó ń pé ọmọ mi ò àrídùnnú mi ò ó ṣọjọ́ ìbí rẹ̀ lónìí ò kò ní já ṣe gbẹ̀yìn òun sì ní fojú sunkún rẹ̀ ò lágbára Olódùmarè. Ǹlẹ́ ò táwọn ọmọ ọlọ́jọ́ ìbí òní mẹ́bí Ìjẹ̀bú níyà tó bí ọlọ́mọ àwọn lọ́mọ eré ni wà ọmọ adúrún má dé ọmọ adúrún mọ́sùn pàdéyẹ jẹ ọmọ aládìyẹ ògògò màǹgà tí ń fẹ́rin yẹn yé bí awó kòǹgbàkòǹgbà ọmọ adìyẹ bà lóró òrùlé arọ òrukùn bẹ́ẹ̀ lára ọ̀rá adìyẹ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ ọ̀yọ̀ máyọ̀mọ́ tó ń ṣe ní òkúkú lè pa ni mẹ́bí iṣu mẹ́fà ní iṣu wọn níjẹ̀bú èjì jíjẹ èjì àìjẹ èjì tó kù olóríṣà tí bàbá wọn fi ń bọ nínú kan fi bọ òrìṣà ìlú kú tàbí kan fi bọ alágẹmọ mẹ́rìnlélógún ògún yọ̀wọ̀yọ̀wọ̀ àwọn ọlọmọ bí atirẹ́yẹ mọ́ròkù arókòtàn ẹyẹ ti lọ kékeré Ìjẹ̀bú owó àgbàjẹ̀bú owó àwọn náà ti náwó dọ́là kóyìnbó tó dé òyìnbó wá dé tó owó náà wá pọ̀ sí odò ẹrú odò ọmọ ní bàbá tó bí wọn lọ́mọ. Òmẹ bí ọ̀wọ̀ nílùú bàbá tó bí ọlọ́mọ gbọ̀ngàn jẹ́ bọ́ọ̀rọ̀ ìlú ọ̀rọ̀ kí lóore kí wọ́n bẹ̀ dáadáa ẹ̀yin lọ́mọ ọlọ́wọ̀ máa dẹ̀ ara ọ̀wọ́n kì í jẹ́ rẹ̀dùn tó rẹ̀dùn ló ṣe bàbá yín lórí lọ́jọ́ sí ẹ̀yin lọ́mọ ìgè àlùmí ọmọ ìyẹ́ ọkà ìmẹ̀kọ ajílété dàǹdùrí ajá òkòǹdà ilẹ̀ àlùmí ìyọ́dún ọkà lóní kókó ìyan abara funfun nínú oko ọkà bara pàìpàì ẹ̀yin lọ́mọ ọlá òkòǹdà ṣe mẹ́kọ̀ dání ẹ̀bá mẹ́kọ̀ dání kí lọ́ọ̀rẹ́ yín èkúrò wọ́n máa fi ìlọlẹ̀ nígbàlẹ̀ ní bàbá yín bá fi gbó ṣe lé bẹ́ẹ̀ náà fìgbẹ́ ṣègbòrò. Tanwa loveth wá gbọ́ ò bó ṣe ṣọjọ́ ìbí rẹ̀ lónìí yóò tù ọ́ lára bẹ́ẹ̀ ni kò ní àwọn òbí rẹ̀ lára láṣẹ Èdùà. àìdùnnú ló jẹ́ fún òbí òní padà dàrí bó ẹkún wò ó gbọgbọrọ báyìí lọ́wọ́ yanjú ìlú máa tayọ láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ ni. May you grow in wisdom, knowledge, and understanding. Long life and prosperity.